Sunday atada mori yin o ma organi de rose mori yin e ku abo ukola tayo de mori yin e se e ma se oluwole omo tun de je fi mo reyin na atudi de abale gbagi abale gbaga abale pro abale gbi sori eto sowo ya ni da yagbo la radio tv mo ni baba lo ta di sa studio lati film live to the world e ba se npo wa Baltimore lati kale si o nipinle kan tan pe Maryland lo le de America Olayinka Folabimike
maka spicy maka to talenu oni baba lo nta oku ilo kesi o talenu o talenu ayepele lo ku wa wole eyin oluwa ba da igbe aye mi pada da pada surere yes ke to ma labo lo surere mo oda o ba je ti a lo ba je ti so ti ba je ni o bo je ti authentic lo to lo ba se original ni ko si counterfeit e ko si fake e ise oluwa ko le bo je ule ise oluwa Moni mo ki yin ka bo sori eto showaya oni ojo aje oloyin ojo aje oloyin ojo monday oloyin oni lojo kini ninu ose yi oni lojo kini ninu osu yi se ba lati bi 10 years back bi 15 years back April Fool laye mo npe April wise laye pe si nisin e le mo April Fool oni lojo kini osu kerin odun 2019 ah ngba wo la bere January 1 na ore April 1 la tun wa yi oluwa bada wa si ki wa lo se to le jo ki lo ya to le dancia bo ba se wu mi ni bo se le jo o je jo ti e enikan pe alatawa abajo enikan pe lakusakuwa abajo enikan pe body e wa abajo emi na pe le wa iye la n pe ni ifoye the flying face. Olorun joba nu aye temi aye ti enko alo joba nbe solo ni abesu Elomin oti lo njoba laye Elomin obin ni njoba laye Elomin okun ni njoba laye Elomin moto lo njoba laye ki lo njoba laye ti e Olorun lo njoba nu aye temi yes ke o lo gba yen eh O talenu. Lo ba re pe akoko teyin wo wa re. Dayo agbola radio TV le wa o. Olorun mi gaju aye. Dayo agbola radio TV. Olorun mi gaju aye. Agbaletu omode lawo. Olorun mi ga mu boga. Be se wo wa kakiri le mama wa kakiri agbala aye. Ki se radio station ta gbo ni nukan o ki e ta gbo state kan ki e ta gbo lo le de kan. Kakiri agbala aye ni. Around the world. Mon internet lo kun e mo ru logun eru to yibo ba ru orun awo to ba ti le internet bayi ka kiri agbala yin lo ba gbo wa olare waju ola mori yin o e ku abo showa ya leto don da tegun la mu showa ya leto to sha prapra ani showa ya leto to la tabogi o tu pa latada ni o wa ta san Everybody bow before me.
Roger Ayebele, Dr. Joel Olayinka Ayebele Oja. Onele o pata o koja bi jabu. Adenike Ajibade Aborishade, awon fe ni kini yen e mo kunrin ajobo ni. Kile ba bu bo lai Texas a reti ti o. Baba wa nko atawon mo. E ku abo. Aludo ya kibobo, o kibobo, la tabaki, Baba Jessica,
Coffee
ya ori shawa no chichi ori mogiwa amade ni wamo laya keboje amade ni wamo laya keboje omri bawa mongola asilo mawa lara o awasilo mawa lara o Onilose to koja binu babi anbe oro kan yewo binu faleta ya Ruth Olade Adejumo ari yin o eku abo sori eto binu faleta ani good afternoon and happy new month sir e seun e ka san e ku osu tutun e ku ose tutun e ku ojo tutun topo wa ni o iyawo topo wa ni Ninjo Friday lose to koja Aye oro kan wo ta pe ni ojo kan ojo kan one day ojo kan one day ki lo nje ojo kan lede ebo one day ni lede awusa nko rana daya lede ibo nko oju ubochi Otu Ibochi, lede Ibo. Ojo kan na lo nje be. Rose Conte, mori yin o, eku abo sori eto. Oni lase to koja agbe oro kan yewu, ojo kan one day. Ojo kan bo ti mo pere to pele o pere ti yawo lo ta ti oni je nbe. Tori bo lo le. Ojo kan wa to ye pe misa to wo lasi na lo wo gbeyin. I love your job, come on. They pay my total one. I don't get the last motto. I don't get the last motto. You won't get all your girl. I love your brain. Can you prepare and talk about your young shape? What your job can be? A follow up. They pay one. She Only didn't do. But I don't want to know. I just had a warrior. I get it. Taye, Oluwa, your me, Mori, you, a quabble. Mori, you know, the Babalonta. A quabble. I just had a warrior. I get the one. People are in your guineas and you can't. It's a you are can. Kaso fun won tan tan ai eto sowo ya tun ti dode e ma te oku apatapa ara agbalagba ise ti gbogbo aye fe gbo sowo ya eto sowo ya ti dode o sowo ya ti dode o e wa nko bidile tabi keke bidile kom sowo ya ti de tori toni atudun o da gbon fun akosi Sọ́wọ́ yá ti dé. Bẹ́ẹ̀ni o, ẹkùlé làkárà lé ẹ̀rì wá ní ti rọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yátẹ̀ ti ń retí. Sọ́wọ́ yá. Ní ma bá fẹ́ ṣọ̀rẹ́ nìkànnì yìí, dayọ̀ agbọ́lá rédíò TV láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo kan ọ̀sán ni nílùú Amẹ́ríkà, méjì alẹ́ ni ní Nàìjíríà. Agogo mẹ́fà ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Bẹ́ẹ̀ bá mí ìsètò sọ́wọ́ yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́ yá pẹ̀lú Sami Dayọ̀ Agbọ́lá ni Dayọ̀ Agbọ́lá rédíò TV. Ẹ ò gbọdọ̀ mí ìṣe. Ẹ wá ń kọ bìdílé tàbí kẹ́kẹ́ bìdílé. Sọ́wọ́ yá ti dé. Torí tòní àtúndùn ó da gbọ́ngbọ́n àkọ́sí. Sọ́wọ́ yá ti dé. Eré sí kọ́pì Amẹ́ríkà, everybody calling pleasant services. You better
call them for the big plan. Pleasant services. They will plan your event more than your expectation. Decorating services are wonderful. Come out here, what's up at Arieto? Alaga, Drota, be Alaga, Joko. It's all Wakwaju. My bambari, the two one in the way. Sonja, do I want to tell Neri? This is pleasant services. What's that? The Kosori number one. +14436534434. Tabi, +14437608578. Pleasant services. Oh my God. Ori, I want the best. Call them for the big plan. Dayo Agbola ni baba o ni baba o ni baba o Radio TV Ogbaye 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 Dayo Agbola ni baba o ni baba o Radio TV Ogbaye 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 Orúkọ lẹ́bíbíà o bẹ́ẹ̀ ni mo sọ kò sí irú ẹ nílẹ̀ yìí o Dayo Agbola Adota Radio TV kò sẹ́gbẹ́ ẹ nílẹ̀ yìí o Dayo Agbola Radio TV, Liberty Mommy Milan, Dayo Agbola. Radio TV, Dayo Agbola. Ogbaye Longo. For standard quality production, Baba Lonta Studio is the best. For standard quality production, Baba Lonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio vision. Babalonta Production, the ultimate in audio vision. Yes, so you can't argue with the pro. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant, reach Samis Dayo Agbola on Agbola Adedayo, 68@gmail.com or visit our website, www.dayoagbola.com, telephone, +14437608578. Production, the ultimate in audio vision. Babalonta Production, the ultimate in audio vision. Every Monday, see Friday, I thought you money. Yes, ori eto sowo ya na lawa o. Baba wa Adebisi Adebayo mori yin e ku abo sori eto. Sowo ya le do to nlo lowo. Sha bi alewa. Oro ta mu lo. O ye ka mu debi kan loni ko to di pa ku lori eto. Te ba woju ago wa. Lodo ti wa bi ago meji koja iseju meji ni. En te wa lole de Nigeria ago meje koja iseju meji. En ti UK lodo Adewale Olola ago mefa koja iseju meji ni. En ti UC Texas nko ago kan o koja iseju meji. Mo ye ka le boro ide bi kan ko to di pe ako lori eto loni. A ni kila npe ni ojo kan kila npe ni one day a bere lose to koja a so fun wa pe ojo kan wa lo pe iwo lo ma tilekun e to ti e wa ni lagbara lati simo
so ye pe elomi ni obo osi ojo kan nu alojo kan bo so ye pe wo lo ma wo lo ma fo asu e so ye pe o lo lagiju wa fo ba ye pe o te nle won mo ehin ojo kan na nu alojo kan bo so ye pe onje to like lati ke ju ba yo wa waju re o ma wo ba yi wa ma fi be o le je ojo kan na nu ani ojo kan se pe o je onje o mu kan se pe o te nle ya nde mi o le to mo do bo ba banu e lonu ojo kan na nu ojo kan wa to se pe certificate le ton pon gege curriculum e ton pon gege ipo re ton pon gege do je ni wulo mo ojo kan bo what day is coming yes guy alojojo kan bo to ye pe eni to ni fe ju si laye o le je ni fe re mo bo du o ti ogan oje ni mo ko wa nbe ojojo kan nu ile aye yi na ile aye asan ni e wo ke fe owo la o ti ni o ti ta o ti si si ta o ti o pa ja burata o ni ile aye yi ko owo wa to ti ni Anthony Adebusola mori yin o e kwabo si mo ba ni owuro ni ma dori o sori re o ele da mi pe o o sori re o ele da mi pe o sha wi tu tu de eh I will lift up my voice ki lo be se loni ni olohun ni geun ko gbadun ran awon eyan lowo eh I will lift up my voice in prayer. For I know you are always there for me. To the brink of my desire, I wish you did. You are my all in all. To see, no matter what it is, when success comes my way, I will face it. You alone are one in all. You alone are one in all. Ọlọ́run nìkan náà ló tó bọ́ pẹ́ wá àbáwọn ọmọ èèyàn kan a lè gbà á àwọ́dì ẹ̀ ọjọ́ kan bọ̀ tó yẹ pé gbogbo owó tó ní ní báńkì àkáǹtì ẹ yóò jẹ́ tọmọ ẹlòmíì ọjọ́ kan bọ̀ tó yẹ pé òpìlà àti di pírẹ́sìdẹ̀ntì lọ́la wọ́n lè rẹ̀ pé ó dẹ̀ lóhùn fẹ́ di pírẹ́sìdẹ̀ntì ó dẹ̀ lóhùn fẹ́ jẹ́ kínní kan ọjọ́ kan ń bọ̀ bẹ́ẹ̀ òní tó wà láyé kí ló ń ṣe olówó ráwọn ọmọ èèyàn tí yà ń jẹ wọ́n o tiẹ̀ wá náwó òun o torí tó bá náwó òun àwọn èèyàn kan tún rí jẹ lára rẹ abọ́mọ̀ tó o bá ní 1,000,000 naira tó rèé ná 200,000 bẹ́ẹ̀ àwọn ọmọ èèyàn kan ò rí jẹ lára 200,000 yẹn ẹgbẹ́ àwò bẹ́ẹ̀ yẹn o gba sábìsì àbí nǹkan tó rà ẹ̀ ó ná 200,000 yẹn jáde 200,000 yẹn àwọn tá ṣàjà fún ẹ àbáwọn ṣe sábìsì fún ẹ ó tún distribute lọ sí ọ̀dọ̀ fámìlì wọn àwọn náà tún rí nǹkan jẹ àwọn náà tún rówó ná ẹni tára nǹkan lọ́wọ́ ẹ̀ yẹn náà tún lówó ó lè jẹ 100,000 ló tún bọ́ lọ́wọ́ àwọn yẹn àwọn yẹn náà wọ́n á tún mówó yẹn náà àwọn náà tún na àwọn èèyàn tán ló wà lábẹ́ wọn tán ní 50,000 á tún owó á tún bọ́ sí wọn lọ́wọ́ àwọn ní 50,000 náà á tún bẹ́ẹ̀ náà á tún ná sí wọn àwọn tán ní 30,000 á tún bọ́ sí wọn lọ́wọ́ bẹ́ẹ̀ tó fún adọ́dọ̀ àwọn tán ní 200 naira òwá ní 1 million òwá rè kó pamọ́ ọwọ́ adọ́pẹ́ ọ̀rọ̀ ọ̀run rẹ ń wẹ́rẹ́ pásítọ̀ tí ń sọ fún ọ̀yàn wọn kàn dẹ́mu ẹ o ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tí náà dilẹ̀ lẹ́yìn asusun jẹ owó tó kó pamọ́ tọ̀ náà tó bá rẹ̀ kú ẹlòmíì náà mọ̀ náà iṣẹ́ rere tó yẹ kó o fi ṣe tó wà fi ṣe ń kọ́
abila ye ko ile aye asan otutu ba te sunday eye ikole ki samile o se ma gbogbo jope ko so ma bu ele ise bi ara ko to pere jume a se bi mo ba bi so pe a ko di ko te o ka le o re di era a ko di ko te o ka le o re di era se ba jo mo la se a o fi lo ke o ni te so se ba jo mo la se a o fi lo ke o ni mo sa Tukumu Odula waye mo barure Olo si se se mi bi Baba joga Abanda bi se mi Won ni lojo ojo kan E mo saka Iwo ta ti pe loloye Tukumu Wa bere si ni ri fase asoku Ascos Ani abule gboku esi won so pe bo le gbe loloye si won so pe bo le gbe president si bo le gboku esi ni Why did you put down his scores? Ojo kan wa to ye pe bo ni le ogbon ko ko le million ko ni golf club ko po bi ti en kan bayi ibi kan le na gbe lo won pe ben graveyard o le pa jese mefa lo ojo kan nu aki ale je olawale bo ni e ma ku je meta engineer Oni sha bi ale wa omo nko yawo nko e ku abo sori eto sowo yare lati da yapo la radio tv be ba se nwole e ma ba wa like e ma ba share e share ti awon eyan e invite wa si watch party kejo wo mo e sha si ko ma lo be ko ma ro be e bi le be ko wa be ko ma ro be ila zoro lo lori ojo kan ni ojo kan one day One day, ojo kan sake igba mbado ni nje lulo sake oni temi o sake Adesola ajobo mori ni o eku abo e ba bi ki koko Adesola ajobo akasi yu eku abo Akinyeleje Olawale Oniwedan brother Diamond eku abo je boni awon ti wa latale ayalumolenu awon ti wa ni wokom ni Ibadan ni Nigeria ni West Africa Africa in the world eku abo is a nazika All the time. Elo lo ni to nbuga ai ene kan lo wa wa kun lo gbe wo lo wa nbuga le lo wo le kumo ekun to la so ganko te ro pe kun izi ni lati po aso ekun lati wo eko pa ekun ekun to la so ngo he ngo oku ni asanu asan ofofo ragba Otanyewo loni ni one day ojo kan one day ojo kan bo ba se nji so aye lojumo ojo kan ma dupe lowo Olorun pe ah odun ta mi si mo tun ri pe ran le alaye Oluwa o seun ore to ba le ba won eyan se app to ba le renda do it oni ojo kan bo to ye pe wa se mi opolopo nu wa la be si Nra sate wa opolopo nu wa amola ti begiri la man sin ani amola ti begiri la sate wa ojo kan bo ti wa hold e mi e to ni le release e mo one day nu ojo kan kilo se le digba un owo to ni kilo fi nse
rere nigba to nbe laye fi owo yen se rere enikan na wo nu sare nobody ment agbo te enikan to de ni won nkan si owo mo nkan bi gold mo nkan si gbo e mo won dire si re lo to won wa le ba ri e won lo ru la won kan le gbe won ju oku re titi won ko won gbe posi lo gan dan wo ah o buru iwa lo je to wa ra kankan to ra kankan to ra kankan ai olowo anada okay Eba ma binu patapata ta lu papa ni o boye ta ba le jo lo ta bo nile e to ba ta mo ko bi mara ni eh Mayo, wa kiye mi mo ri be se nwole o e ku abo sha fi ale wa eh chawo ya re be se nwole wo yin mo ri mo le foju pa ni ra wa lata lai mu o ku na foju pa ni ra ani ojo ojo kan bo to wa kawo reyin bayi to kawo poyin to wa mo rojo nwaju eleda re pe ki lo se bo lo se rin ai nijo ojo un yesu ni awon kan wa njo ojo dajo wa wa njo dajo eh mo ri yin o baba wa baba ti a bishop felix owolabi ah I want to pay try up ni yen o baba mori yin eku abo awon ti dominion eku abo sa sala bi alewa bishop felix owolabi ari yin eku abo sori eto wa eh da yo gbo la radio tv na lewa o eku ise oluwa eku ise oluwa o ta so lo na te ba lenu wa na ni pe ojo ojo kan bo ti pa pere tan pele opere ti awon lo ta ti o ni je nbe ojo ojo kan wa to pe opo ta nse eh a pade lori ise mimo won nge so wa pade won yo ni ko nwaju mi wo sese fun omo ri baba bo lo ti a je be emi to je pe mo preach loruko yin emi to je pe mo ji oku dide emi to je pe mo nge karoni emi mo laju afoju de lo ni ko ira omo ri wo ngba te bi pa mi o fun mi lo nje eh ngba to fun gbe mi o fun mi nkan ki mu ngba ti mo wa homeless o fun mi nle eh ewo o ta fe nu tolorun fe ke se nu te ba wo lu bibeli ngba to lorun daada mu atepa nkan meji bayi lo fun won nkan meji ayin ewo pe nkan meji na o fun wa lo nje o ni edu onu ogba jara yi ke ma je awon eso yi o nje lorun fe ni akoko to ba reyan te bi pa ladugbo go extra way ko re fun lo nje o nke ji to tun ba we eyan na ni ile gbigbe accommodation o ni e ma gbenu garden yi e ma gbenu garden yi te ba yo nje te yo le te yo kuro ninu o ti omo eyan pe ni aye eh wa na re diku e o nke ta omo eyan lo wa fun ara e o olohun fun won laso ayin ngba tan lo ja ewe tanda mora tanda mo ju ara tanda mo gbo e lona wa wo pe a ti wa lo de olohun wa peran wa fi awo fun won e wa won eye e wa won eran ko tolohun da ko ti to wo so nu won olohun ti da fe mo latohun o ti da so me eyan na sugbon ngba wa so nu bele oni ngba ti otutu mu mi o fun mi nle ngba te bi pa mi o fun mi lo nje ngba mu wa won o fun mi laso wa ni a olohun ngba o la ri o ta fun o laso mbo la ri o le bi po da fun o lo nje mbo la ri o to wa won o da fun o nle eyin oni te ba se si kan lara won yi emi le se si
ekila mu bo ojo ojo kan wa o ojo ojo kan bo ti na o dile leyin asu je o ki lo se bawo eyan to wa legbe re ki lo se bawo eyan te jo n gbe ki lo se bawo eyan te jo sise so ran won lowo owo to ni ki lo fi se obi mbu gari e ojo ojo kan bo ti po pere to pele o pere iyawo lo ta jo ni gembe e ma pe lati last week lati mo ro iwa ojo ojo kan ojo ojo kan ojo ojo kan opolopo eyan sise ise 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 won ko pamo sinu ile won ra won eyan tan ni ti owo won fun won n ba wa kudanu won be to nawo won eh e wo won ni ojo ojo kan esisi to ri hun ton sa fun ojo ra esisi ta ta ba to ba le ra to lara eh no I hate tent iko esisi gbogbo e won bo nu pa ko to wa inu pa ko si tan gbe o si iko gbogbo bo o ti le gba po le gbese ojo ojo kan bo iwa re iwa ati wa eno ku e mo pe baba lo ta kilo le to so leyi ai nkan ta oro mi mo lati ori itenu nkan ta mi gbe wa lo ninu nkan ta ti gbe wa nu won ni ojo ojo kan bo to ye pe oruko tan pe o won pe o won pe o eh lagbaja lagbaja on down won pe o pe o pe o pe o wa gbe microphone so le ti won pe o le down o le dide e mi ran tu wa nbe o wo pe ah iwo lo sun leyi ai ai oya yin lenu e be ba ti gbori o ma sele be to e pe tan si ku e gan gan wa laarin awon eyan yo ma wo pe ah ah awon eyan so pe o se kan bayi to won o se eh kan lawon eyan le mo ruya to nje won ni ma so bayi o eh won ni ajo ajo kan gbogbo to ri se nle aye wa be ni play e fun e lori cd ata bi gba to wo mofi ni to wo mofi to wo nigeria film season 1 season 2 season 3 ada bi ma ko scoffy e wo prison break atoni adebuso labo kiyin la kan se ku abo bishop felix owo labi mo kiyin e ku abo mayo wa kiyemi mo kiyin akamo ekun akamo oluwa to sin aburo mi kan bayi bo ni mo kiyin o e ku abo olayinka abolabi maka maka spansi mo kiyin o e ku abo ẹ wo lókè lẹ́bàájì dùdú ókè díẹ̀. Eré ọwọ́ náà nìyẹn, eré ọwọ́ náà nìyẹn. Àlọ́jọ́ ọjọ́ kan bọ̀ tán máa fi tájú kan síwájú orúkọ ẹ̀ Late L-A-T-E Late olóògbé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ọjọ́ ọjọ́ kan bọ̀ tán máa fi sí. Kí ló ń ṣe ń gbà tó wà nílé ayé? Èèyàn mélòó náà sọ̀rọ̀ ẹ ní láburú, èèyàn mélòó sọ̀rọ̀ ẹ dáadáa, èèyàn mélòó ṣe lóore, èèyàn mélòó ní tán nídìí ẹ̀pù tó ẹ̀pù. Ọjọ́ ọjọ́ kan wà mo jí láàárọ̀, ó kù bí ìṣẹ́jú máa dógún kí sáfìsì chọ́ọ̀chì bẹ̀rẹ̀ bó pẹ́ kí tó jáde. Mo bá dédi mọ́tò, mo dédi mọ́tò báyìí kí n start mọ́tò ní ọ̀bá start. Eye automatic car ta ni ó tì í? Tí ò ṣe bẹ́ẹ̀ rí, bó láti ṣe tí n bá pe insurance wákàtí méjì aṣìwà ń bẹ̀. Neighbor, thank God pé a máa ń kíra wa, thank God pé a máa ń kíra wa. Tí ò àgbédè ara wa sọ, àwa yóò máa jẹ, àwa yóò máa rẹ̀ jà. Mo yóò rè é kalẹ̀kùn lé lórí nu láàárọ̀ kùtù. Nínú òtútù ní òjò mo rè é kalẹ̀kùn lé lórí. Dákun nǹkan báyìí lọ ṣẹlẹ̀ mọ́tò mi, ó sì bọ́ ta, ó ṣe ẹ̀ńjìnì, ó sì bọ́ ta, ó dẹ̀ gbé mọ́tò ẹ̀. Ibi tó gbé sí gan mọ́tò ẹ̀ tó rí ń bẹ̀. Ó sì wá bá mi jọ start ẹ̀. Ara nǹkan tá a sọ nu o, ẹ̀yin ẹ̀nà pè ní Lifesaver. Èèyàn mélòó ni wọ́n ti sèbù wọn báhun? Kí lọ sọ, kí ló dé tọ̀ lọ́wọ́ mọ́tò gidi rà? Kí ló dé tó pákí mọ́tò ẹ̀ síbi tí bá ti rí ọ̀dà? Kí ló tó ṣínà yẹn sílẹ̀? Nǹkan tẹ́ pọ̀lọpọ̀ mọ́ sọnù. Mo fi yẹn ṣe ẹ̀skándù ni o. Àkámọ́ olúwa tó sí àkámọ́ ẹkùn, ó ní ẹkùn iṣẹ́ sà, ẹṣeun ẹṣeun ẹṣeun. Mayọ̀ wá kíyẹmí, mo kì yín ẹkú àbọ̀. I don't need shadow.
ọjọ́ ọjọ́ kan bọ̀ tó yẹ pé gbogbo tó fi ń ṣàkọyí ẹni tó fi ń sọ̀rọ̀ á di pọ̀npọ̀n ahọ́n ẹ pọ̀npọ̀n ojú ẹ pọ̀npọ̀n etí pọ̀npọ̀n ọwọ́ pọ̀npọ̀n everything yóò shut down tó yẹ pé he's a good man Mr. Lopez is a good man yẹn ó máa change sí he was only was adi he was a good man tí bàbù yẹn máa change ọjọ́ ọjọ́ kan ni kí ló ń ṣe lẹ̀ díjọ́ ọjọ́ ń àlọ́jọ́ ọjọ́ kan wà ọjọ́ ọjọ́ kan ń bọ̀ nígbà tó bá pàdé ẹlẹ́dàá rẹ ó máa fún ọ nílé ibìkan bóyá ọ̀run ọ̀run náà ni o àbọ̀rún rere o tó bá ṣe nílé ayé ló máa dìtámì ẹ̀ bẹ́ẹ̀ ni o tó bá ṣe nílé ayé ló máa dìtámì rẹ̀ àti ẹ̀gbọ́n tàn kan pé àwọn kan wọ́n burú débi pé ńgbà tán kú kò tiẹ̀ tí tásìkò tó yẹ kán kú torí pé ìwà ibi tán ṣe náà ó ga wọ́n ní wọ́n wá dá wọn padà wọ́n wá lọ fi wọ́n sínú ẹṣin wọ́n wá lọ fi ẹ̀mí wọn sínú ẹṣin wọ́n bẹ̀rẹ̀ sí ní fa ẹrù wọ́n mú wọn lọ lójú ogun lóye pé wọn ò jẹ́ kú mọ́ wọ́n bẹ̀rẹ̀ sí sọ́pà yín láti inú ayé ó lórí pé wọ́n kú gan lọ sọ́run torí gbogbo olólùfẹ́ wa lékè lẹ́báìtì lékè lẹ́báìtì ló ti ń bọ́ látàárọ̀ ọmọ ìyá ẹ̀sán lékè lẹ́báìtì rẹ. Ọlọ́run ẹ̀sán èmi gangan lolúwa gbé mi léde àbí bẹ́ẹ̀ ní jẹ́ ká ní ọjọ́ ọjọ́ kan ò nílé tápù anything gbogbo ìta ń sọ yìí ò nílé sọ mọ́ gbogbo táyì tápù sójú screen yìí ò nílé tápù ẹ̀ mọ́ ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n pẹ̀rẹ̀ tọ́pẹ̀lẹ̀ ọpẹ̀rẹ̀ tí ìyàwó ọlọ́ta tí ò ní jẹ́ ń bẹ̀ kí ló ń ṣe lẹ̀ díjọ́ yìí ẹyin ẹ wo kọ́lọ́hún máyédẹrùn fún wa bọ́lọ̀ bá ti máyédẹrùn fún ẹ wọn náà máyédẹrùn fún àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ má jẹ́ kí ogbó rẹ̀ ó le kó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  jẹ́ káyé dẹrùn ó bá rẹ ní pòsíṣàn tó tóbi ó wà ní pòsíṣàn tó ga kí agbára rẹ o kí agbára rẹ agbára ọlọ́run ni ẹ mú ayé yìí kó dẹrùn ẹ jẹ́ èèyàn gidi ẹ sá fún ohun búburú ẹ jẹ́ kí àlàáfíà wà pẹ̀lú everybody nígbà tá a wà ní yunifásitì gbà wọn a ṣe religious study wọn pe kíní kan ní master ha let there be peace among you jẹ́ kí wà pẹ̀lú peace pẹ̀lú everybody jẹ́ kí àlàáfíà wà láàrin rẹ àti àwọn èèyàn ẹ bá ṣe lónìí pé bàbá alágbájá nǹkan tó lè ṣe ní ọdẹ tó bá tó lè ṣe okay ó dáa máa mọ bínú jẹ́ kí ọkàn rẹ mọ́ fẹ́ràn aládùúgbò ẹ gẹ́gẹ́ bí ara rẹ ọkọ gbúdọ̀ fẹ́ràn ara rẹ o tó o bá fẹ́ràn ara rẹ o lè fẹ́ràn aládùúgbò rẹ fẹ́ràn ara rẹ àwọn ìwà burúkú mọ̀ ìṣesí ara rẹ gan tó bá ìwà burúkú síra ẹ ó ṣe jù bẹ́ẹ̀ lọ sí aládùúgbò ẹ ẹyin nítorí ìdí èyí ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n pẹ̀rẹ̀ tọ́pẹ̀lẹ̀ ọpẹ̀rẹ̀ tí àwọ̀ lọ́ta tí òní jẹ́ ń bẹ̀ ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí ní òní lẹ́yìn aṣọ jẹ́ ẹjẹ́ wù wá rẹ ọ̀rọ̀ mọ́lá torí ìtẹ́lò nínú o ẹ wo ẹjẹ́ ẹranko babawa dr joel ọláyínká ayéfẹ́lẹ́ àwọn náà bá akọrin parisin olè parisin àwọn náà bá a dá sí ẹyin gbogbo ẹyin ẹfẹ jọ ìwà o ẹ ṣeun ẹkú jíjọ ìwà lójoojúmọ ọba ìdùmọ̀lù nípa náà fẹ́ o àwa la máa wá ẹ̀yìn la máa bá ojú tẹ̀fí wò wáyẹ̀ ò ní pọ̀ o etí tẹ̀fí pọ̀ wà ò ní di láyọ̀ làwọn máa pàdé olùṣe sí olúwa tó sì àdùkẹ́ àwọn tiwa láti canada orí yín o ẹkú àbọ̀ ẹ ṣe màmá wípé ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́ ọmọ bó ń jẹ ẹ ń bá bórè ọ̀fẹ́ ńkọ́ ó bá dúà ìtẹ́ báyìí náà ara ẹ̀ náà ni adúpẹ́ lọ́wọ́ táǹkọ̀ọ̀dù ẹ ṣeun god bless you.
Keep it. Keep on doing yourself. Baba, why are you?